kò sẹ́ni kankan lé ẹ dákun. kò sẹ́ni kankan nù. wọ́n sínú ilé wọ́n sí ilé wọ́n sí ilé ẹ dákun. wọ́n nìkan lọ ń dá gbé àyín. ìmọ̀ pé a ti dé ìmọ̀ pé a ti dé ìmọ̀ pé a ti wọlé. sórí pọ́lọ́rí burúkú nìwọ bàbá yìí ọ̀ ń parọ́ tàn mí jẹ. ìmọ̀ pé a ti wọlé. ọmọ ẹbí ẹ̀ẹ́dùn bàbá mi pé a ti wọlé. pẹ̀lú ẹ sọ́hun ẹ ń bá ń purọ́ ọmọ jalè àmọ́ bó lè lọ jàdàgbà ṣé àmọ́ tó ní wọn ò sí nílé kọ́ yìí sọ́fọ́n làwọn èyí. ìmọ̀ pé a ti dé. wo ẹ gbójú òkè ẹ wò mí dáadáa ìpọ̀rí ológun lẹ̀ ń wojú ẹ̀ yìí. èmi ni olówó ẹrú làgbáyàrá ọjọ́ wọn ọmọ àmàrò ìgbẹ́ ni wọ́n ti là wálé ọmọ asíngbẹ́rẹ́ ogun ká bí ajere jègbènè bí àti àkún àrùpá sábì gbọ́sẹ̀. ẹ dákun. ẹ ti dẹrú lọ́dẹ̀ mi o torí olówó ẹrú ni mí owó ẹrú mo sì ná bẹ́ẹ̀ kí ọmọ ẹranko ọba wa bàjẹ́ bíi tíyín báyìí nù jù ẹ kí ọmọ èèyàn ò ní dùn lẹ́dẹ̀ ìwọ gẹ́gẹ́ ọba kò rọ ni lọ. Àdìgún ló lè jà o. ìjà ló lè jà o. Akínyẹmí ló lè jà o. ìjà